am a great killer. I am a disciplined officer. Iṣẹ́ ọmọbìnrin kan ni mo máa fún. Fẹ́ kó bá mi mú kúrò lọ́nà. Aniwọ. Mo wá láti pa ẹni o. Olúwo wọ́n báyìí tí wọ́n mú olúwo tí wọ́n olúkọ́ mo gbé àdúrà jà. Èmi náà gbé làlàyé. Ṣé aago tó yẹ kẹ́ ẹ wọṣẹ́ rè ikú yín náà là ń kú lọ ikú ara yín lẹ̀ ń kú lọ. Iṣẹ́ Ọlọ́run ó dàbí pé wọ́n lóyún sínú ni. Tí mo gbójúlé ó pọ̀ ju tó gbójúlé lọ. Òṣàgòdò gidi mo fẹ́ lu ọkọ̀ yìí. Má dúró tí ẹ báyìí. Sùn sọ̀rọ̀.